bó ti ṣẹlẹ̀ lẹ́ka rẹ̀ báyìí nìkan ilé fọ́ tv ẹ má gbàgbé láti click like and subscribe to our youtube channel kí ẹ lè máa rí àwọn ìròyìn tí a máa mú wá fún yín lóòrèkóòrè ní gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ yìí gan lọ́pọ̀lọpọ̀ ẹ ṣe gan náà dẹ̀dúpẹ́ gbogbo ẹ̀yìn tẹ́ ti máa wo ìkànnì ilé fọ́ tv ẹ má gbàgbé láti support wa bẹ̀ ṣe subscribe sí youtube channel wa àmọ́ ní báyìí kí ni ìkànnì tí a mú wá fún yín nípa jaiye kuti àti jigan bàbá jẹ́ mọ̀ pé bíi táwọn méjì bá ti ríra wọn ìjà bí ìjà bí ìjà bí ìjà wọn kì í kó owó fún ara wọn rárá àmọ́ ní báyìí jaiye kuti náà ni wọ́n fẹ́ ṣe sinimá kan tuntun tí wọ́n pe àkọlù ẹ̀ ní the blacksmith tó sì ṣe wípé máa pè mí à ní oṣù yìí ní oṣù april tí a wà yìí wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣù ẹ̀ ní sinimá náà ní april àmọ́ ibi tó sì ṣe rìhásà náà ni ìjà ti bẹ́lẹ̀ nígbà tí jigan bàbá ọjà tó kọjá ìyá rẹ̀ sí jaiye kuti àmọ́ èyí tí ń jẹ́ káwọn èèyàn máa ṣe pé ṣé movie stunt ni ṣé wọ́n kàn ń jà ni oh this is cheap publicity ó nírú náà ọ̀rọ̀ làwọn èèyàn sọ àmọ́ whether wọ́n fi ṣe publicity àbí wọ́n fi ṣe publicity ẹ jẹ́ ká tẹ̀ fi yín fídíò náà kí ni nǹkan tẹ́ yín náà fẹ́ sọ sí kí ni èròǹgbà yín ni lórí ẹ jẹ́ kí a mọ̀ nìkan ni àbọ̀ ẹ jẹ́ ká fẹ́ràn yín nìkan. Yeah.